As-salamu Allahu jalla dafihu Allahu jalla salamu Odaru oget ye ko yo boya safi ni ma wule joko tetere loki odun ma ye ke Allahu jalla dafihu Allahu jalla salamu ba minu lo Allahu jalla dafihu Allahu jalla salamu Allahu jalla dafihu Allahu jalla salamu Baba won ti won je satisfied nilo sogun bi atagbegbe re atawon ololufe atawon iya tolorun ni ki won wa nkale bi akramakumullah Olorun wa la o kin odun yi gbogbo un te fenu aye yin Oluwa fope si amin Allahu jalla dafihu Allahu jalla salamu Allahu jalla dafihu Allahu jalla salamu Afa wa gba Asiri ki Abdul Sami Abdul Sami Akorede Akorede Muhammad Shafi Dafihu Akorede Oh listen baby and then one sunkun gbadde o Allah gbadde nisin akramakumullah agbadun yi suba at-tarikhu yatakallam bi nafsi baba mi ni jote bi ba poro oro ma sora e oba to ran yin se ko ni ku won ran yin amin Allah oluwa wala suratul qawdhar ti mo fe ka fun yin wala ki o si mi mu ninu sura na la to kedele Musiba tu bada musibu. Ipin re tolo ti pin fun Olorun ni fada o kan fun yin. Oluwa wala suratul qawdhar ti mo fe ke fun yin. Oluwa wala ti o si dodi nibe te yo fi kedele. Di ku bada do yin. Ifun gugun le igba tolo ti pa ile yin ayo Olorun ni fi sa. Oluwa wala suratul qawdhar ti mo fe ke fun yin yi. Oluwa wala ti o si jimu nibe te yo fi kedele. Jafa bada jalanu ni. Allahu ni gbe ilai lai inna atayna bismillahir rahmanir rahim inna atayna kawthar fa sallim rabbika wa hal inna shaniyaka huwal abd laikiki muki gbogbo awon khulafa ti won wa nkale nbi atawon ti won wa ni di muto lohun won be lona Tawakkalna akramakumullah mo bi Olorun ba nu fun wa Olorun je asi opolopo amin Allah ola la wala la wala la quwwata illa billahi alazim la yakitu ni muki awura wa gbaya bi oba wo oba ara wo oba ara wo ah ah oba ara wo oba luwa oba ara wo ilu meje kan be ton pe ni rawo akramakumullah samani oba ero ajori won ni todo akramakumullah baba oba ara wo Allahu ku wala nabi Muhammad sallallahu alaihi wasallam wa wala rawa kan ti won pe ni sirrul yamin sirrul yamin Allahu wa ni fi la la ila amin wala la wala la wala la quwwata illa billahi alazim gbogbo awon to ye kin ki lodo awon baba baba nbi baba won da lailu baba wa oni dalailu la airat ise yin ni ma lo dalailu pupo boya sey la won ni agrawo gbogbo awon baba won da lailu ijo ni dalailu la airat Olorun wala baba gba to ni dalailu la airat Asiri ko Sulaiman lo ko re ni Olorun wala o pa dalailu la airat mo fi sadua fun yin o lo pa o ya sheik ọpa rẹ ni wọn ń pè ní ya jẹlijẹlu jẹlijẹluka àwọnẹka ìléka wa ìyáka lè sàbí ọlọ́run wọn náà pa ni bẹ́ẹ̀ ni mo fi bí ọlọ́run fún yín ni
Asalatu le nsefa nabi ngugu ba. Sallallahu alaihi wasallam. Sallallahu wa wala Muhammad. Sallallahu alaihi wasallam. Ni bere ti junu ala. Amin. Alubarika salatu ni fan nabi. Sallallahu alaihi wasallam. Ana wa salli ala sayyidina Muhammad al-Fatih lima. Ughulka wal khatib lima. Sabaqa nasir al-haq bil haq wal hadi ila siratika al-mustaqim wa ala alihi haqqa qadrihi wa kitabihi al-azim. Subhana rabbika rabbil Akiki Habibi Ola Olorun Baba ni julo yo ba mi wa pelu yin Amen Albarika Nabi lodo Olorun Afunso awon afa wa Afunso Allah wa ko Olorun ba mi duro ti Amen Ola Nabi lodo Olorun wala la wala la wala wala ila bil alil azim Enga ta ti gbo oro Olorun ko soro Olorun kankan ma ta tun fe gbo aduwa lo Eja kun tori to Olorun eja duro lori ese wa Fatima lori ese wa Olorun Abdela ninu anu re Molidi di Molidi elekerin Agrama ko mo go ma ma kesi o o di meni Baba wa gba ti won lo bo Olorun ninu ilu yi Rahima Allah ta'ala Asiri Abdul Wahhab Abdul Wahhab Afanta Abambani Baba Siro Abdul Wahhabi ori ko 121 yo fun Akramakumullah Baba wa ni to 1 plus 2 plus 1 ori e tun je 4 Akramakumullah se moli di o pe merin ni baba na jade laye Allah o 4 o 4 baba na nlo Akramakumullah Oluwa be ninu anu re ni Oluwa wala suratul ikhlas toja si pe code re ni 4 Surat al-Ikhlas. Omola je Quran 112. Baba wa ni 1 plus 1 plus 2. Is equal to 4. Olorun ko wala dali tin fi pari Surat al-Ikhlas. Lodo awon ni le mo le se sabi budu dali erin na tole. Arba'atan. Olorun wa be ni wala yi ko se Surat al-Ikhlas ni aya merin. Ma wa erin tin pe nbe. Olorun wa be ninu anu re won laye ko kore o pe marun ninu suratul ikhlas afi merin huwa allahu allahu samad mere ninu ni olorun wa wala afi merin to dun ninu suratul ikhlas le kan soso ti o ni ba pade mo le keji Oni kul kofu tin bembe ye e kan lo dun ninu ikhlas. Akramakumullah. Olorun se je kahar. Kahar. O wa ni sod Allahu samad. Sod to dun la ni yen ni e kan e lo ba ninu suratul ikhlas. Olorun je somadani re. Ninu somadu re. Olorun wa la arafiketa e kan e lo dun ninu suratul ikhlas. O ni arfu fa.